àṣejì rẹ̀ lọ, gbogbo èèyàn dá omi àṣejì rẹ̀ mọ̀, omi yẹn fẹ́ jùlọ. Tí òjò bá rọ̀, omi yẹn máa gbẹ ni, tó jẹ́ pé yanrìn ni a máa tẹ̀. Ṣùgbọ́n tí òjò bá kù tí ó rọ̀, omi yẹn á kún àfọ̀gádà, téèyàn bá kíṣẹ̀ bọ̀ agbẹ́ni yẹn lọ, náà fi ń pè ní fòjòdò. Ní ọ̀sánjọ́ ẹ̀yin àtàwọn ìjímèrè ní ọ̀sánjọ́ ẹ kọlura yín ń bẹ̀. àjọ kọlura púpọ̀. Ní ọ̀sánjọ́ yẹn wọ́n ti fi ẹjọ́ àwọn ìjímèrè sùn, tó jẹ́ pé àwọn ìlú yẹn gan ti fẹ́ kúrò nílùú yìí, tí wọ́n ti fẹ́ sá. Kí ló fà á ni pé àwọn ìjímèrè wọ́n máa ń ba bí eṣú, wọ́n máa ń ba oko jẹ́ ni, wọ́n máa ń ba oko jẹ́. Tí wọ́n bá ya sóko gbàdo tí ọgbọ́n èèyàn gbìn ní àárín ìjọ kan, wọ́n á bàjẹ́. Àmọ́ wọ́n wá ní agbára púpọ̀ o. Tí wọ́n bá ń jẹ oko, ìdíwọ́ kan gbọ́dọ̀ wà nínú abúlé. Bóyá òjò ń rọ̀ o, bóyá àsìkò tí wọ́n ní a fẹ́ ṣèpàdé ìlú yìí o, gbogbo kí baálẹ̀ pàṣẹ, baálẹ̀ ẹnikẹ́ni ò gbọ́dọ̀ lọ sóko, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ lódò, àsìkò kan yẹn náà máa boko jẹ́. Ó wá dé ọ̀sánjọ́ yìí, mo gbéra, òjò ń ṣe wẹ́lí, òjò eléyìí ò lè dá mi dúró, ó rọ̀ wájú ó rọ̀ lẹ́yìn náà, á dá tọdẹ sí. Gbà máa dé oko ìgbàdo yẹn, ó pọ̀ tí wọ́n gbẹ, ó pọ̀ gidi, bẹ́ẹ̀ ni wọ́n yá wá ló ń jà wá ó àwọn ìjímèrè ní àpọ̀. Ṣùgbọ́n wọ́n ní agbára tí ó jẹ́ wípé àwọn náà ń pè ní agbára ìjímèrè àdó ni o. Ó máa bàbá wọn ló ní àdó yẹn, oníkan ló gbọ́dọ̀ ní wá pọ̀ sí orí kùkùté tó pọ̀ àdó yẹn sí. Òun ló mú ọ̀rìnrìn mú àwọn èèyàn mọ́lẹ̀ ní abúlé, tí ẹnikẹ́ni ò fi lè lọ sọ́nà oko tàbí lọ sọ́nà odò. Agbára tiwọn nìyẹn. Àdó yìí mo wá ń sọ bí ibi tí kùkùté yẹn lè wà. Bàbá wọn tọ́pọ̀ kùkùté yẹn, òun ò ní lè dá ọwọ́ gbé, kò ní lè dẹ́sẹ̀ gbé, kò ní jẹun. Nígbà tí wọ́n bá jẹun tán ní wọ́n tó máa bá ya àgbàdo tí ẹ̀kọ̀ọ̀kan gbọ́dọ̀ bá gbé bọ̀ láti wá gbé fún un. Wá gbé àdó yẹn ọ̀dàgbára. Àdó yẹn mo pa gìrì sí, mo wá gbé. Mo ṣe gbé àdó báyìí, gbogbo wọn fi tí wọ́n sì jíjẹ lẹ̀ ni. Wọ́n gbá mi, wọ́n gbá tì mí. Bí ogun wájú, ọgbọ̀n lẹ́yìn. Àwọn ìjímèrè pọ̀ o, kì í ṣe bí 100 tàbí 100 o. Gbọ̀ngbọ̀n lé mi lọ. Ṣùgbọ́n kí wọ́n rá mi mú, agbára Ọlọ́run ó gbé mi bí máìlì 3 síbi tí wọ́n wà, tó lọ jù mí síbẹ̀. Jíjù tó jù mí síbẹ̀ báyìí, àdó yẹn mi ò jẹ́ kó jábọ́ lọ́wọ́ mi ò jẹ́ ká àdó yẹn jábọ́. Agbára Ọlọ́run ló gbé yín kúrò láàrin wọn. Agbára Ọlọ́run náà ni. Bí mo ṣe wá débẹ̀, àwọn ẹbúra tí wọ́n ń sin àwọn ìjímèrè yẹn gan, iwájú wọn ni mo tún wá bọ́ sí. Mo tún lé àwọn eléyìí, àwọn yẹn ló wá gbé ẹ̀dàn fún mi pé ẹ̀wọ̀ yìí Ọlọ́run ní ọ́ lò ní, wọ́n wá gbé ẹ̀dàn fún mi. Bí àwọn náà fẹ́ máa polòdà. Wọ́n gbé ẹ̀dàn fún yín. Ẹ̀dàn làwọn. Èwo lẹ́dàn? Ẹ̀dàn ó dàbí bí tọ́ọ̀sì báyìí lórí, kì í ṣe mọ bí tọ́ọ̀sì ẹ̀ fi rìnà yẹn, kò ju kékeré lọ, ṣùgbọ́n gbogbo ara gòdì ni, gbogbo ara ìdán yìnrìn. Kí n wá tún ní ẹbẹ́ ti mú àdó, kí n wọ́n ní ká ẹ máa fẹ́ dán sí. Ẹ̀dàn yẹn náà ni pé kí tẹ́ ń gbàdúrà nísìn, ẹni ẹ̀yin lẹ máa rẹ́yìn ọ̀tá yín, ẹ̀yin lẹ máa rẹ́yìn ọ̀tá yín. Gbogbo ẹni bá ń bá yín ṣọ̀tá ni o, pẹ̀lú àṣẹ Ọlọ́run bẹ́ẹ̀ ṣe wí yẹn náà ló máa rẹ́yìn ọ̀tá. Ẹni bá ti jọ́ rẹ̀ yín. Ọ̀tá èèyàn lóbìn. Ẹni bá ti jẹ́ ọ̀rẹ́ yín. Ọ̀tá èèyàn lọ́kùnrin. Ẹni bá jẹ́ ọ̀rẹ́ yín, ẹjọ́ máa gbáyé kánrin ni. Ṣùgbọ́n ẹni bá jẹ́ ọ̀tá yín, bá sọ ọmọdé, bá ṣàgbà, bá sọkùnrin, ẹ ti ṣàdúrà rẹ̀ yẹn. Bàbá. Pé kí ẹ̀mí léegun láyé àti bá ń ṣe ń lo àdó yẹn gbà mo wá dé ìlú padà. A ti gbé o, ìjímèrè sá lọ, wọn ò gbọ́dọ̀ jẹ oko mọ́ nígbà wọn ò lágbára mọ́, wọ́n máa sá kúrò ládùúgbò yẹn ni. Ṣùgbọ́n bá ṣe ń lo àdó, bàbá Olúọdẹ ẹbẹ̀ tó jẹ́ arúgbó, ó fẹ́ gba agbára àdó yẹn, pé ó fẹ́ gbà lọ́wọ́ mi. Ogun ọ̀run jẹ́ kó rí gbà mo délé. Bàbá mi wà ní ayé nígbà yìí, bàbá mi ló wà ní ìhà ẹ̀. Agbára inú àdó tó gbà yìí, bàbá kan ní apá ìlú Ìdànrè lọ́hùn ní bàbá tó bí àwọn sọ wípé bàbá yẹn gbà rí, wọ́n ní ṣùgbọ́n àwọn lọ́ọ́ gba wọn ṣe ń lò lọ́dọ̀ rẹ̀.
a máa ń bọ àdó yìí ni. Tá a bá bọ láti ìgbà yẹn kí lágbára yẹn ni wípé àdó ìlẹ́bùn nú, kò lè ẹbùn yẹn ò lè gbẹ láéláé, kò lè gbẹ láyéláyé, kò lè gbẹ. Àfi tí ọjọ́ ikú tèmi bá pé tí n bá lọ àdó máa rá, ẹbùn yẹn ò lè gbẹ. Kò sí nǹkan tí agbára ẹbùn yẹn ò mú kúrò, kó jẹ́ bí àìsàn lára. Bàbá mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín, ẹ fún mi ládùn. Ṣe rí orí fífá hàn gbé ránṣẹ́ lọ sí ilé bàbá. Bàbá ní bàbá bá ń fá irun ìkan wá bẹ́ orí yẹn kó ní ìwọ ọmọ mi o, lọ bá ń fá irun ìwá. Bàbá ọdẹ. Lọ bá ń fá irun ìwá. Bàbá ọdẹ. Mo ń jáyè. Lọ bá ń fá irun ìwá kó gbé orí ẹ̀ lé ọmọ lọ́wọ́. Bàbá ọdẹ, nǹkan méjì lẹ gbà. Ẹ gba àdó. Bẹ́ẹ̀ni. Ẹ gba ẹdán. Ẹdán yẹn lágbára àdó yẹn. Ṣé mọ̀ pé àdó kò lójú, ṣùgbọ́n ẹ̀bùn ò lè tàn nínú ẹ̀ láéláé. Bàbá ọdẹ. Mo ń gbọ́. Ẹ fún mi lẹ́dán. Ìkan lẹ́fọ̀wọ́ mú ń bẹ̀. Gba ẹdán kémi gbàdúrà dání. Ẹ jẹ́ ká máa tún sọ yẹn lẹ́yìn ètò. Ká máa sọ yẹn lẹ́yìn ètò. Ẹ ní fún mi nù o. Ẹ jẹ́ á máa sọ lẹ́yìn ètò. Ká sọ lẹ́yìn ètò. Ẹ jẹ́ ká máa sọ lẹ́yìn ètò. Ṣé mọ̀ pé inú yàrá la ti ń sọ báyìí? Ẹ jẹ́ ká máa sọ ńgbà tá a bá tún pọ̀ sí i.